mo fi bi su agbala Gabriel ni e se o te balala e mure ni mi e ton ba mi fi e yo kan kun oruko mi ni le agbere lo ba le agbala Gabriel to fi ba yawo mi ti fi ba yawo mi la ti fi ba yawo mi so ti ba la ti se. Mo ki gbogbo eyan mo orilede Nigeria mo ki wa ko akoko yi Olorun ni je o ba je fun gbogbo wa mo ri pe oro ti beyin yo lori oro agbala Gabriel tori mo ti soro lori e boya bi 2 days ago ninu mi se ri ile mo se so nkan ti mo so be mi de so ro pe o ye ko ri bi ye sugbon lori video kekere ta wo tan yen tabari be e ri pe mo ti ri agbala gebe bi eni to nse sinmo pelu iyawo odamoide ah astaghfirullah e bi o agbala gebe yi o sugbon doju mi ero temi mo ri iyawo odamoide bi eni ti o doko sugbon to n do oro enu mi n gbia bi yoruba se ma n so niyen pe boya teyan o ba doko to n dorin ese teyan o se nkan sugbon ti se si ejopo n se nkan afomo ti mo fe fo won lori ibe yen ni wipe oro ti iyawo Odamoyede mi n so to fi n praise agbala Gabriel to de fi dispatch oko e se nkan lo mu iroyen wa eni ni di ohun lale anu lori fonu enikan ti mo ri ton gbe igbaru ni bodiji ton sa labaru mo ni ha oko mi ki lo de ko ba de se ni keni suru to olorun lo ni dede lowo I need te lorun won igba ton fi manage shop ton ma lo si shop gbogbo gba yen won ma send sound customer bakun aro ni daji lago mefa won ti lo bi baba jebu ni bi loto eru ati ba ni this is pe bawo ni oko mi a se jade nle daji won de ni shop la won lo ma de shop e o ni ba won be mo de lo fe jo sun daji wa agbala Gabriel pe bye ni won se daji de ni bo se ri ba yen pe ki àwọn kan máa wá sọ́fíìsì àwọn kémi máa dúró sí ṣọ́ọ̀pù pé tán bá tẹ̀tẹ̀ láwọn táwọn bá ń jáde àtàwọn kírìwò fún wọn pé tán jọ lọ fún outing pé tán bá dẹ̀dẹ̀ kan dúró sí ọ̀dọ̀ wọn ọ̀sẹ̀ọ̀sẹ̀ náà máa ń gba owó yàtọ̀ sí owó tá a bá tún pa ní ṣọ́ọ̀pù tí máa deliver fún wọn ọ̀sẹ̀ọ̀sẹ̀ náà máa ń gba owó lọ́wọ́ dáadáa máa ń san owó fún agbala Gabriel ₦10,000 lọ́sẹ̀ọ̀sẹ̀ náà máa ń gbà ìyẹn náà still náà kò tún tẹ wọn lọ́rùn. Ẹ má bínú bílàká yìí ṣe gbé yẹn ẹ kejì ń bẹ̀ ṣé kìí ṣe ìwà tí Odamoyede ní sọ lọ́dọ̀ orí omi Amsat wípé àgbàlá Gabriel hù sí àwọn pé wọ́n ti gbé ìyàwó àwọn lé àwọn lórí wọ́n gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù wọ́n fún ìyàwó àwọn ṣé kìí ṣe torí àwọn nǹkan yìí àti pé torí pé ìyàwó wọn torí pé ìyàwó wọn fẹjọ wọn sùn ni wọn ṣe nà wọn ṣé ẹrù wípé àwọn ọrọ yẹn èèyàn náà á rò ó wípé àhá ìwọnba sáà ní tanpẹpẹ gbèjẹ yìí mọ oore àṣejù ló máa ń báwọ ló ń ṣe mí wá èmi rò pé n tó fa ọrọ yẹn nìyẹn o mi rí àgbàlá gabriel rí ẹni tí yóò mọ báyà ọgbàdà mú ìdí ń sọ èèyàn gbọdọ gbẹrí èèyàn jẹ nú ayé o aláhàlà tó sápa máa hàn sọlọ gidigbe ọlọrun ṣàforíjì fún mi ṣàforíjì fẹnu mi èmi ò rí o mo dẹ fẹ kí gbogbo wa ṣe sùúrù lórí ọrọ yìí gan mo fẹ ká ṣe sùúrù gan lórí ọrọ yìí torí pé ayé ti fẹ tọwọ bọ ọrọ yìí
aye ti fe towo bo. E ma ba mu idiniwi. Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ijo Gabriel ma tu. And any moment from now, won ma fo lopa gbe Gabriel. Won de ma ran Gabriel e won. Se bo lines yen. Se pa aye ti fe towo bo. E ma bo. Se ni gbogbo eyin te ba mo wi pe alatun se ni te ki se ni baje eyan te ba ni fe boda mo idin dada te de ni fe agbala Gabriel na ti ki se pe inu ni bi ni ile fi se dajo yi to mo kekere ba fe se bi agbojo kan tan bi o dije o lo fi orilede Nigeria agbala Gabriel ki so mo kekere sugbon lodo awon eleko wa da pada si pe iwa omo kekere ni ti ba mo bo si nsoro ngba mi olohun a ma gbo omo kekere si pa agba sugbon jo to ba fe si si agba omo kekere ma gun inu wo fi lose guard ara to ba wi yen ke da o oro to ba wi yen ke so nipa mi mi support agbalage bebe to se da o sugbon sa fe pada lori social media oro re nikan ni TikTok ni jeta ni jeni everybody to say live me oro agbalage pe yi nikan ni e de so ni way out e mu solution wa fun boda mu idin te ba ba gbogbo e jeni si te foju gbogbo e bo se lara kan te da fun boda mu idin ni mi lo nu yin ni o dara ni awon ara diaspora bi won ma gbe won ti won contribute ara wo le yan mo Nigeria fe da ara wo le yin Yoruba fe da fun boda mu idin se bi te fe na bi ko de case ke lo gba lo ya fun boda mu idin ki jo agbara Gabriel o pare e ma ran ti pe ti gbogbo ba n gbe boda agbara Gabriel ta ba n gbe se pe lori oro boda mu idin igba eyan ti won tara re soriire won si ma gbe sagwa ẹrù pé inú ayé gbogbo alábàáfẹ́tì ni mo rọ gbogbo ẹ̀yin tẹ tẹnu bọ ọ̀rọ̀ yìí ẹ ṣe sùúrù tí nǹkan bá gbà yà tún ṣe lókù tá a bá ń sọ wípé bọ̀dá mú ìdín tá a bá ń sọ pé wọ́n ní làákà ọ̀rọ̀ wọ́n yé wọn wọ́n sì ní ìdí èèyàn àwọn gangan ní ìdí ọ̀rọ̀ tá a bá ní tara wa jẹ that is why mo ṣe appreciate ọ̀rọ̀ tí àti Yinka TNT tí wọ́n sọ ọdún náà ìgbésí ayé tí bọ́dà mú ìdí ìgbé bọ̀ tẹ́lẹ̀ ibi tán ti ń ta chájà tán ti ń lo ìgbésí ayé wọn wọ́n ti believe pé òpin ayé wọ́n ti wà òkè wọ́n rí bíi pé kò dáa mọ́ ṣùgbọ́n wọn bá ti ń gbé nígbà tí wọ́n ṣe wedding wọ́n ti rí pé ayé pé méjì ìgbà wọn tó wá kàdánwò lọ́dọ̀ àgbàlagé bẹ́ẹ̀ wọ́n á tún rí pé ayé pé mẹ́ta alájẹ́ orí ọmọ ọ̀rọ̀ yẹn wọ́n lè dàrú bí ṣe ń rí lọ́kàn mi bí mo ṣe ń rò wà láàyè ni mo ṣe gbọ́ nínú prógráàmù yìí tẹ̀ sí prógráàmù yìí gangan ló prompt mi tí mo fi tún padà wá sí fídíò lórí kéèsì yìí. ẹ jẹ́ dá wọn nù ẹni mo support àgbàlagé bẹ́ẹ̀ honestly I do. Sọ kí ni kan fún yín nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo ní gbogbo ẹni tó bá mọ yìí gíga kò ní fẹ́kẹ́ tó ga ó jábọ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi. Mo ṣe wàhálà gan-an ọlọ́run ló gbàdúrà mi o tí mo fi tó fi mí síbi tó fi mí sí but ó mú mi go through wàhálà ó jẹ́ kí n mọ iyì gíga púpọ̀. Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ bí kò sí sun gbangba màá dẹ̀ ro gbogbo àwọn tó bá fẹ́ dá sọ́rọ̀ yìí àti gbogbo wa ti rí n tó ṣẹlẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn má drag bọ̀bọ̀ yẹn kán má drag pastor kébọ̀ kán má drag kán jọ kán jẹ́ ká wò pé bọ́lọ̀ ṣe fẹ́ nìyẹn bọ̀bọ̀ yẹn ti wá sọ́fíìsì ni ó ti record ó ti sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ ó rò pé mò ń stream òun ni kò mọ̀ pé mi ò stream òun mo kàn rí kọ́ọ̀dù ẹ̀ lásán ni mo wá gbé sínú mọ́tò wa lọ sọ́dọ̀ ẹ̀
wa ope mo pe kan na boy se emi wa ba mi so wa ko pade mi ni ba fi wa lo sodo ka ni pe won ti stream mu idin bo ti ja teni kankan o stream mu idin ka ni bi mu idin se jade wa ka lu godo mi wa ah won se ti o gbo e ni ma discuss oro ilale yi emi a pere ti ni mu idin fe ma de gbo gbagbara agbala gbre e ti bo boy fe ni e ja fun pe kasi ku lori e teri ko ba ja ma tun so ke soro leke to lasi meji o ba ileke to ba na meji o se ko sogbon ti o da si mo nkan ti wa la nkan ti oro yi ti dale o ti koja ita rupo ye ko se gan koro yi mo ba se le to why truly I support him and there are so many questions timo de beere sugar ti mi o mama beere there are so many awon oro timo le mu jade sugar ti mi o mama mu jade pastor e to wa pe wo te ba wo so ye dada e ri pe agbala gibre go bad to opolopo awon to wa leyin agbala gibre agbala gibre ko bad ko se yan buruku o se yan buruku olorun dariji ni mi ori bi eyan buruku but eye surface ni ti poju ni oju wa nbe na awon boys yen won de tun fabricate wo against my ti agbala gibre ko agbala gibre yes now agbala gibre go de mo si it doesn't yes now is to me mi o ti e fe kawo yen pe ni bad man bo gugu e to ba ti galaye to ba lo mo se leyin kan jo kan ma je kawo mo se awon yen ti awon subu myself inclusive myself inclusive mo re to pe mi pe araji e jo e kan box e gbe so e gbe si agidi guke ti pa ikokoro wa lowo eyin nikan te ba si box te ba be e ro olohun ba yin amo de jamni won soro yan mi won mi o ni bot kankan awon mo se mi won fejo won sun mo de paris awon mo se mi won fejo won sun mo de bibao awon mo se mi won fejo won sun ejo siti yes na mobilization fee opolopo nkan eyi ko ti opolopo nkan ti mi gbodo gbo ben orisirisi kan lo ma se me now lowo awon mo se si oga to ga oju oga o si ni tole oga enu o wa ni thank you lo kole fun mu idin ni odo agbala gabriel ile ti agbala gabriel fun mu idin na bota fun ni to ba fun document ori e power of attorney to fun abi deed of assignment to fun se irrevocable ni kini that mu idin le se nisin to fi le da duro laye ara kini way forward fun mu idin project agbala gbre ni mu idin ko se project ori yomi inu awon to de dawo fun mu idin agbala gbre fi rale fun ko so wo ori yomi nbe e won si ni tan pepe gbije yin mo aye oni won so mi lo ko ti nje alaji alaji Chari, e ma binu o. Omo de ka ni mo je sin. Alaji popo le je fun mi ni time. Owo yin la gbagba si ni le ni lu Ibadan. Omo ile akin ye lele mi loke are. Wow. So ti ri sa. So Chari, awa ta wo yin. A le ma ri eyan 1200. But I'm very much sure pa won to wa ni FYP. Won jo awa ta wole lo. They need the teledumare fi je ke gbo. O ni di teledumare fi je ke take action lati gasi awa o kan ma soro pe ki ta kan da agbala gbe labi abi ka da mu idin lare afẹ ki mu idin ki life e continue beyin okay solution wa lele solution ni yes sir eyin te te ba ni awa ta ba ni fe mu ite ta yo emi ku nle ku nbe tori mi ni fe mu ite mo de ni fe agbara gbre awon ti won ba fe ki mu ite continue be yen ki won wa ba mu ite
lo si oja bojija kan wa gbe mu idin pada lo ba agbala Gabriel ki won wa be mu idin kan to debe kan de be agbala Gabriel tan ba debe ki won wa pari e patapata patapata ki won wa wo pe okay o agbala Gabriel o si pari bayi o mo re na si ni mu idin ṣugbọn ije ele yale fun ko ma gbe po mi ko ma je pe yo ma gbe inu ogba yin bi nitori pe awon eyan kan wa to lo nda to je pe be ni won wa la be eyan ti won ijade laye yo ma dun mo won awon kan si wa to pe won ni nature ki won wa la be eyan ki gbugbu aye wa pada ri mu idin atagbala Gabriel pada ko wa pari gbugbu wahala ti ba le ba drag agbala Gabriel ki agbala Gabriel ko wa gba ile yen ko wa bo e wa le bu mi ni o bi o je a fi plot ni o bi o je kini kan ni o ko wa ko mi fun mi ti ni pe pe ile ta won yan fun e ko wa ko mi si be fun ko mo pe bo ya o fe ko le fe lu mi àwọn tí wọn fẹ kí nǹkan bàjẹ́ mu àwọn tí wọn fẹ tó nǹkan se mu àwọn tí wọn yàtọ̀ sí wọnú ọba yìí jẹ́ ní gbogbo ẹ̀yìn o tẹ́tí múdàjọ́ wa tí bẹ́ẹ̀ yìí náà lẹ́yìn àgbàlá Gabriel ń jò ní ẹ mọ iye mùsùlùmí tẹ́ ẹ sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ àgbàlá Gabriel ni ẹ mọ iye kìrìsìtẹ́nì ẹgbẹ́ wọn tẹ́ ẹ sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ àgbàlá Gabriel ni ṣé tó ti wá ṣe yìí kádà dùbúlẹ̀ kẹ́ dú lọ́bẹ̀ lókun tẹ̀fù wá rò pé the next ni pé iléeṣẹ́ rẹ̀ foundation ẹ̀ kan parẹ́ ẹlòmíì tí ẹni tó bá mọ̀ fẹ́ ṣe foundation kọ́ mọ̀ lọ fowó àpò rẹ̀ sí nǹkan mọ̀ gbà wọ̀nyẹn èèyàn mélòó ló kọ́lé fún ní sọ̀rọ̀ àdínzẹ̀ lẹ́yìn ìbọ̀dàmú ìdí yìí síbẹ̀ ní kọ́ fún àyókù ni ó dẹ̀ ní lifestyle kan tó máa fi ń jẹ èmi mi ìmọ̀ bí ṣe ń ṣe ń kọ̀rọ̀ o ṣùgbọ́n mo rí pé tí bá ṣe live lọ́wọ́lọ́wọ́ tẹ́nìkan bá ti ní 10,000 ti wọlé ó dè lò 20,000 ti wọlé ó dè lò 30,000 ti wọlé ó dè lò ẹjẹ́ àyàn olódò ẹbí èèyàn ní ọ̀lọ́ skul ẹjẹ́ kí gbogbo wá dúró ní pòṣíṣàn tàlájẹ́ orí ọmí àmì sáà tì í dúró sí ẹjẹ́ ká dúró fún settlement ẹjẹ́ ká dúró pé bóò ní ọjọ́ iwájú bùdámù ìdín náà ṣe ní bàjẹ́ ẹni bá ti rí bùdámù ìdín èyí tí mo bó ní fàájì ni wọn ṣùgbọ́n tí gbogbo yín bá ń praise wọn wúmọ̀ pàmò náà ráìtì tán ni kò sẹ́ni tó complete tán ló ayé ẹ má jẹ́ kékeré yìí ẹ má ṣe ní back to finish bí a ṣá máa finish àgbẹ̀lá Gabriel kí lọ́ọ́ fẹ́ gbà mí aláyé orí ọmọ àmì sáàtì sọ̀rọ̀ kan orí mi dẹ̀ wù ú onítọ̀ ọba jẹ́ ní gíga mọ̀ jẹ́ kẹ́ni tọ́ ga ọ̀tọ̀wọ́ rẹ̀ jábọ̀ ẹ̀yin fẹ́ kẹ́ni tọ́ ga ọ̀tọ̀wọ́ yín jábọ̀ wà lẹ́yìn náà jábọ̀ ọ̀bàràká lè ṣe ẹ ti ṣe ẹ ti sáwọ́ ọ̀bàràká ilẹ̀ pẹ̀pẹ̀ lẹ́yìn náà ẹ dá sọ̀rọ̀ yìí lọ́nà tó gbà mọ́ ọpọlọ dání ẹ dá sọ̀rọ̀ yìí lọ́nà tíṣẹ́ rí yóò fi máa tẹ̀síwájú ẹ dá sí ọ̀rọ̀ yìí lọ́nà tí ọgbà tún ayé bọ̀dámú ìdí náà sí àgbàlá Gabriel tẹ bá láǹfààní àti gbọ́ fídíò ẹ jẹ́ kí n gbé yín débì kan n tó ṣẹlẹ̀ yìí intentionally ni o mistake ni o ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé ó ti ṣẹlẹ̀ ẹ mọ̀ jẹ́ kó ba ìgbàgbọ́ yín jẹ́ tó bá sọ pé ọlọ́run lẹ́yìn ṣiṣẹ́ fún tí ìṣẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ fúnra yín tí ìṣẹ́ báwọn kan ni wọ́n ń lò yìí mo ti sọ nínú fídíò mi kan o mo ní ọ̀rọ̀ yẹn jọ bíi setup lójú mi pé ok n ṣe nǹkan báyìí ẹ jẹ́ ká gbàgbé ká fi ṣẹ̀tẹ̀ inú mi dùn pé bọ́dà mú ìdí ó sọ àwọn ọ̀rọ̀ ó wá fa àwọn ọ̀rọ̀ kan sínú ó fọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sínú tí ẹni tó bá lójú mú ẹni tó lóye yóò mọ̀ pọ̀ sọ̀rọ̀ ó sọ̀rọ̀ ó fọ̀rọ̀ sínú ń rárò fẹ́ ní bòmí tí ò fẹ́ rárò bàjẹ́ ṣùgbọ́n kí wọ́n bá fojú aláìdá wo ló fi rọ àwọn nǹkan tó rò ṣùgbọ́n àwọn ọmọ náà fìkì tí wọ́n ń tọ́ ọ̀bọ̀ báyìí
ibi won ba yoro je alaji ori omi amsa ti so kun to ai pe won ti lo nu oja borija ti a fi wa sodo o se se koro imo han sita ah olohun o omo da baba yi pe o astaghfirullah agbala gebre iti mo wa fi so fun yin re mo ti wa number yi tori mo fe pe ifuro owo mi ke wa yoju si o fi bayi soro ni la kai yin lo mi o gbanju yin lo sugbon ninu aye ti nkan ba ti dile ti mo ba ti mo wi pe to olohun o iwo lo la sise lodo to mo fe da ni mesi kristeni igbagbo ti yin ni pe tada wo ba debe da laburu imo saiton ni sugbon ninu esi islam awa gba bi pe saiton o ni agbara kankan leyin olohun ade to ma ni gbagbo wi pe eni ti olorun ba fe da igbagbo ewo yo je ni to je eyan olohun tori gba ta dawo ba de ba ile to mo boye ni tin pera re leni olohun boye ni olohun ni to adawo yi e mo ri bi baye nse yin koda te ba ri pe setup ni te mo bi to te yen ti wa tori mo ri po jade ninu interview ta gbo lohun wi pe eyan bodo sora fa won omo leyin ode ti sori lai mo yegba ki si gbugbu awon ti an pe number 1 ki si gbugbu won lo fe ko dele le ri o nti o jadu ogbanu opolopo mo sadua segun ota yo si mo gbadua fo re re ti o si mo po re ngangan lo ta o wala agbe ko to fo re agbe ko to fo ta ore ja be ogun ni si ni mu ipe ja ni si ni ja e ti mo po re re yin lo ta yin nu ki lo de to fi ja be Yes, 100%. Elo koko ni gbagbo wi pe Olorun lo ye yin wo. Te ba wa pa si Olorun ti. Tabi ke je te je ki idukuku la ja yen. Te je ku gbe yin subu. Elo ri bi eko. Mu ni gbagbo pe awon ti won tara yin si Olorun, won ni tu yin to sele yi ki won la won da o duro. Fancy yin le je 2000 ko ja ku 1005. Olorun ma bo se ma feel 500 to ku to ba se pe se Olorun le se ni subu to ba pe se tara yin le se Allah Allah subhan nigba ti awon sahabe ti won ba Nabi Muhammad soro oro mi le ma ye yin dada o boya gba mo for mo so ni lana esin temi ti won bere pe bo la se da ẹni ọlọ́run wọn ànábì mo dá wọn lójú pé ẹni ọlọ́run náà ni ẹni tádàwọ̀ dé bá tó wá gbà pé ọlọ́run ló mú wá iná lè láì wà iná ẹni yìí lọ́jọ́ ìwọ náà tí òun rí ní rí pé ìyá òun ní ń ṣeun bàbá òun ní ń ṣeun ọ̀rẹ́ òun ní ń ṣeun kódà kó rí báyìí kọ́ mọ̀ pé lágbájá ní ń ṣeun ẹ jẹ́ kọ́ kọjú sọ́lọ́run ọlọ́run ìwọ ló ń ṣe mí o kì í ṣe lágbájá ṣùgbọ́n torí pé ìwọ ló fún lágbára tó o bá gbagbára lọ́wọ́ rẹ kò ní lágbára àti ṣe mímọ́ bá mi gbagbára lọ́wọ́ ẹ̀ bá mi sọ́dọ̀ lẹ̀ kó o wá sọ mí lẹ́ni òkè ìgbàgbọ́ ìsìláàmù nìyẹn aisa àgbàlagébẹ̀ ọlọ́run wọ̀lá wípé tó bá ṣe wípé tọ́lọ́run lẹ̀ ń ṣe wàlá ìgbà tá a bá yẹrù sókun oṣù méjì ọ̀rọ̀ yìí ó ti dì tán àwọn mi gbà kan sí ní kíní kan gbàkan sí ibi kẹnìkan so ìmọ̀ràn tálájí orí yọmi mú wá lórí ẹ̀yin èèyàn nínú ayé ẹ̀yin followers alájí mọ ẹ̀yà fáàmọ ibrahim eden àtẹ̀yìn followers orí yọmi ẹ jẹ́ àmúṣà lóògùn ẹ jẹ́ kí gbogbo wá padà síbi ọ̀rọ̀ alájí orí yọmi ẹ jẹ́ ká ṣàtúnṣe ni ẹ má jẹ́ ká ṣe nínú oníbàjẹ́ mo láìkè láìsí tán fi parí ọ̀rọ̀ wọn yẹn mo dẹ̀ kí mọ̀mọ́ tó bá wọn sọ̀rọ̀ last yẹn ẹ gbé wọn lọ bẹ ẹ parí rẹ pé parí rẹ pẹ̀lú wọn mi sọ pé dandan o kí ìyàwó yẹn kó mọ fẹ gbọdàmú ìdí lọ mi sọ pé kó má fẹ tó bá gbọdàmú ìdí ni ṣùgbọ́n lè yẹn kó gbà pélé àwọn tó bá ipá lẹ àgbàlagé bẹ́ẹ̀ bá ta ilẹ̀ fún tó bá ipó bù wọn nílẹ̀ tó bá gbóhùn bù wọn kó sì òwe kó ń bù wọn kí tilẹ̀ yẹn lọ bẹ́ẹ̀.
to ba pe o fe ta ni yen ni ko ta ti o ba ta ko fi rent kan gba donation mi fun buda mu idin ki won si shop fun lo mi fun wa ki won ko le mi fun wa ki won bo sita ki won lo se sugba o eyan eyan ti o mo mo ni to buda mu idin tori gbogbo yin owo buda mu idin agbala Gabriel le wo iti si bele yin ofa koja oje eyan opolo pipe ni mo n ba soro yato fun awon ti won ma wo mi ni wo artist gbogbo yo na wa channel odo agbala Gabriel ni olohun o je